Ẹ̀rẹ̀ tí a wá wà là wà ó bà lọ, a ò ní padà lò fìfò, a ò ní, a ò ní náà. Bẹ́ẹ̀ lómi ti wáyé. Bẹ́ẹ̀ náà ni ó ti lọ. A máa ń bímọ kò ní bá wọn bí, bí wọ́n ń kọ́lé kò ní kọ́, bí wọ́n ń ramọ́tò kò ní rà, bá ń ṣe eré kò ní rí orí eré kankan ṣe, wọn lápẹ́ Ramadan náà dá sí méjì lónìí, gbogbo ore tí wọ́n máa ń ṣe láyé tí wọ́n fi mọ̀ dá bí mọ̀ péèyàn wáyé ni ò já ṣe. Ẹ̀rẹ̀ tí a wá wà là wà ó bà lọ.